gẹ́gẹ́ bí aláwàdà gọ́vnà bára ẹ̀ta àwọn píríncípà ọ̀gá rẹ ló ń dà láàmú níbi iṣẹ́ ìwọ ní first degree òun ní second degree òun hàn lè mọ̀ àbá ẹ jẹ́ pàrọ̀ kí ni ìmúra rẹ̀ kí ló ní ṣe pẹ̀lú iṣẹ́ so disturb iṣẹ́ ni bí gọ́vnà ṣe tún mú owó 500,000 ló kó lé ẹlẹ́hà ìlọ́wọ́ pípé máa lọ ń tiẹ̀ èyí tó kù ìtàn so ẹ wá mú nǹkan tó fọ́nì jù ń bẹ̀ náà ni pé ọkọ̀ ẹlẹ́yẹ àtẹ̀lẹ́ wọ́n ti fẹ́ lé wọn kó ń lé tẹ́lẹ̀ tí wọ́n rówó lé sáà ẹjọ́ ẹlẹ́yẹ àtọ́gà rẹ̀ wá lọ fi sùn ọba kò rí mi ọba kò bá ẹlẹ́yà eléyìí ó jẹ́ nǹkan tí ó wúwa lórí púpọ̀ jẹ́ èmi tí mo máa ń sọ̀rọ̀ yìí mo ṣe rìtáyà ní ilé yìí ni as a principal in one of our grade one schools in Oyo state tó bá jẹ́ pé ń gba ìjọba àwọn kan ni èèyàn ò lè gbé aṣọ ẹ̀há kọ́ wá lóun jọga iléèwé in fact ẹgbẹ́ tó sọ̀kan fún yín nígbà tí a wá ṣe national conference ancos lọ́yọ̀ state àwọn kan sọ fún mi pé pẹ̀lú aṣọ ẹ̀há rẹ̀ yìí o ọlọ́run lè lé ọmọ ibiṣẹ́ o èmi mo wá ṣáájú ń gbà tá a fẹ́ march gọ́vnà ajimobi ni wọ́n ṣe kinní fún wa àná gba salute mo wá mọ̀ọ́mọ̀ dúró síwájú pé kí n kúkú má ṣe wájú gọ́vnà lónìí at least wọ́n ti mọ̀ pé principals lónìí program mo wá march gọ́vnà rí wa ó rẹ́rìn ìn tó sì fi dàárọ̀ yìí kí n tún wá sọ̀kan fún yín ramadan last year àwa jẹ́ iftar nílé wọn ń bí gọ́vnà jókòó báyìí mama wa adékọ́lá jókòó báyìí èmi mo wá jókòó next sí wọn gọ́vnà wa ń sọ pé ẹlẹ́yà ẹ jẹ́ arójú yín ni gbogbo àwọn tó wà ń bẹ̀ wá rẹ́rìn pé wọ́n ẹ rójú ẹlẹ́yà gọ́vnà wa ní ṣe bínú ilé la wà bàbá wa náà ìbí wa ní ọkọ rẹ̀ nìkan ni ó lè rójú rẹ̀ ṣe mọ̀ irú èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé a rí èèyàn a dunú sí à tí gọ́vnà bá sì ń bínú yóò jẹ́ mọ̀ pé níta ẹ̀sìn yóò dá ẹ bá sì ti apologize tó ti tán nìyẹn kí ọlọ́run wá jọ kó bá wa san án ní ẹ̀sán rẹ̀ ṣé wàá rí èyí tó wá mú gbogbo mùsùlùmí lẹ́mìí jù ẹ hàn pé ọ̀rọ̀ islam tẹ́yìn ọba ti tamper pẹ̀lú ẹ̀sìn wa nítorí òfin rẹ̀ ẹ̀sìn yóò mọ̀ ọ́ lọ́nu. Nọmba one gọ́vnà wa ràn wá lọ́wọ́ débi pé àwọn ọmọ wa ò rè òwò lọ skul mọ́ ipò orí ta ti ń béèrè fún láti ọjọ́ tó ti fẹ́ àwọn gọ́vnà kan gọ́vnà wá fún wa tán ó tún fi àṣẹ sí débi pé ìjọba kan ò lè dé lọ́la ní ìsìnkú ní a máa ń lò jáàbù mọ́ ẹ̀ẹ́dẹ̀ ní gbogbo àwọn ọmọ wa ní ìsìnkú wọ́n máa ń lọ skul wọ́n á borí wọn dẹ́dẹ́. Nọmba two ó ṣáwá sí òkè àdún yẹn tí gọ́vnà kọ́ fún wa kọ́lọ́hún ó wọlé abẹ́ kó ṣe ilé alálùbáríkà fún wọn lálìjẹ náà torí àdéhùn ọlọ́run ni pé ni ọba kọ́ mọ́ṣáláṣí fún òun láyé olóhùn ó kọ́lé fún ọlọ́run kọ́lọ́hún kó bá wa ṣe ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Àwọn ìyá àgbàlagbà tán ti sin lọ́run tí ara wọn ti funfun ìjọ tí wọ́n ṣí mosque yẹn ọ̀sẹ̀ tó tẹ̀lé ta wá lọ kí jimọ̀ ń bẹ̀ form one àwa ni káwa náà máa ṣe ìpàdé àwọn obìnrin láti lè máa kọ́ àwọn obìnrin lẹ́sìn àwọn ìyá arúgbó ìwà wa bá wa wọ́n wá ní ní tájímọ̀bí ṣe fáwọn ọdún márùn-ún púpọ̀ nígbà torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ òkúta làwọn tó jọ káwọn ń fi ṣe mọ́ṣáláṣí ìgbà tó yẹ ẹnìkan wá kọ́ nǹkan kan bóyá bíi shed fáwọn pé gọ́vnà kan tẹ́mi ò ní dá ọkọ̀ ẹ̀tọ́ náà ń mọ̀ wọ́n ló dé ó sọ pé mọ́ṣáláṣí yẹn ó ń dọ̀tí ojú títì ó wá wò ó àwọn ìyá yẹn wá ní àwọn ò mọ̀ pé lójú ayé àwọn ni ọlọ́run lè ṣe pé gọ́vnà kó wàá wá yóò wá kọ́ mọ́ṣáláṣí síbẹ̀ yẹn ọlọ́run ó wá wọlá gbóògùn àwọn ẹni tí ń kírun bí àti wá àwọn àgbàlagbà bẹ́ẹ̀ tí dáadáa rẹ̀ yẹn ṣojú ẹ̀mí wọn yóò bá wa ṣe kú ìsinmi fájímọ́ ẹbí ìròyìn bàjẹ́ ọkùnrin.